ọ̀la rẹ̀ ti pé. Adésọyè o, Adésọyè o, Adésọyè o, ọlọ́mọ alánà tara kan yìí, ọlọ́mọ alánà tara kan yìí, ọlọ́mọ alánà tara kan yìí, ọlọ́mọ tá a kókun yìí lé lọ́wọ́ o, ọlọ́mọ tá a kókun yìí lé lọ́wọ́ o, ọlọ́mọ tá a kókun yìí lé lọ́wọ́. Adésọyè o, tó o bá sọyè fún Olódùmarè tán wàá lè sọyè kúnlé fún un. Ọlọ́mọ alánà tara kan yìí, tó o bá lánà tara kan yìí fún Olódùmarè tán wàá lè lánà tara kan yìí fún kúnlé. Ọlọ́mọ tá a kókun yìí lé lọ́wọ́ o, tó o bá kókun yìí fún Olódùmarè tán wàá lè kókun yìí kúnlé fún un. Kí iye rẹ̀ ó sọ. Orí ọwọ́ mi ṣọ̀tá òṣì o, àtẹ́lẹsẹ̀ ọ̀rọ̀ ń sá fún ìyẹ̀tẹ́, oníṣẹ́ ènìyàn ń sá kó lè dára, àṣírí owó ń kẹ́ni mọ̀ kú òde, òwúrọ̀ mi wọ́wọ́ ọ̀sán mi wọ́wọ́, ẹ má gbàgbé àsìkò àtúbọ̀tán òye, kúkú lájà ní kọ̀rọ̀ kúkú lájà. Orí ọwọ́ mi ṣọ̀tá òṣì o, àtẹ́lẹsẹ̀ ọ̀rọ̀ ń sá fún fúnra ara rẹ ní kò fi ẹsẹ̀ ara rẹ rìn wá bá mi bí. Èmi tó ìtí mo wí dàṣẹ. bàbá nǹkan tẹ́ ẹ ṣe fún mi yóò dáa. Nítòótọ́ mo wá bá yín pé ìyà ń jẹ mí, pé mo fẹ́ dọlọ́lá, mo fẹ́ dẹni táyé ń wá kiri, pé kẹsì àsìkí àjẹ́ fún mi bàbá. Ṣùgbọ́n ẹ sọ fún mi pé màá ya wèrè bàbá, ẹ sọ pé màá máa sí èrè kiri àdúgbò bàbá. Mo wá dẹni táráyé ń sá fún, mo dẹni tí wọ́n ń sọ lókò kiri àdúgbò, mo dẹni tí wọ́n ń fi ṣẹ̀sín láwùjọ bàbá. Ṣé ojú àpá lè jojú ara mọ́ báyìí? Kúnlé, ọmọdé ń ṣe ọ́. Bí a bá ń sọ pé ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbin ẹ̀gbin ibẹ̀ lórí òun, bí n bá wí fún ọ ńgbà tó kọ́kọ́ wà hùn, ó dá mi lójú pé ọ̀ sá àbẹ́yìn ọmọdé wòye kọ́ ọ̀ sá, bọ́ ọ bá sì sá ọ̀ padà ya wèrè náà ni, bọ́ ọ bá sì ti ya wèrè kò ní ṣe wò mọ́, wèrè ayérayé ni. Ṣùgbọ́n wàyí ó ti yanjú wèrè ọ̀hún, kò sí ẹ̀gbin tí owó ò lè wò, gbogbo ibi tó ya wèrè dé lọ́ọ́ padà ní ìdè wàyí. Mo ti parí ire ajé rẹ̀, ètùtù kékeré báyìí ló kù, n ó sì yanjú rẹ̀ lónìí. Ó bá di alẹ́ ọ̀la máa bọ̀ kọ́ wá kówó rẹ̀. Kúnlé, n ó ṣe ìkìlọ̀ kan fún ọ, ìkìlọ̀ yìí sì nípọn. Ọ̀rọ̀ tí mo fẹ́ wí fún ọ yìí ọ fi sí ọwọ́ àlàáfíà rẹ kó o má bàa fi jẹun. Bọ́ ọ bá ti gbé owó yìí lọ, bọ́ ọ bá ti pé oṣù 6 lọ́dọ̀ rẹ, ọ mọ̀wó ọ wàá rè ra àgbò funfun báláwú tí ọ̀la bà wọ́n ẹyọ kọ̀ọ̀kan fún orí àwọn ọmọ tá a lò fún ọ. Bẹ́ẹ̀ ni. Àgbò odidi kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ ni. Níbo mo ti fẹ́ rówó? Àwò ṣe gbówó lọ ń gbé lọ léwu, tó bá ti kóṣù 6 ìwọ yọ ń bẹ kọ́ ra àgbò kọ̀ọ̀kan fún wọn, kò jù bá ń lọ, torí tó o bá ṣe ó léwu púpọ̀, àgbẹ̀yìndà rẹ̀ ò ní dáa, àfikọ́ ṣe. Ẹ ṣé bàbá.
ẹni tọ́lọ̀ ṣẹ́sọ yìí wọ́n ti kì ó nílọ̀ tọrẹ ní bá mà ti dé olùnàgún ní ọmọ àti lọ níbi ó ti ṣẹ́sọ wọn ní lẹ́yìn oṣù 6 gbogbo àwọn ọmọ tó fi ṣẹ́sọ ń pátápátá wọn bá pé gba ọ gbọ́dọ̀ pa àgbò kọ̀ọ̀kan fẹ́ ní kọ̀ọ̀kan àìwá ṣe bẹ́ẹ̀ wọ́n ò sì jẹ́ kóun ó dúró láyé òjì ó pósù 6 ntí bá wa ṣe ní iṣẹ́ òun àwọn ọmọ àgbà náà ní wá ń dìde ní parada ní pa ọlọ́mọ ló wá rò pé ọ̀rẹ́ rẹ̀ Àfọlábí ní pa ọlọ́mọ. ọ̀nà àbáyọ ńlẹ̀ fẹ́ gbọ́. ibi tá à ń lọ ìjìnà ń bí ayé àlọ́pọ̀ ó ti jèwọ́ ó ti jègún mọ́yàn ó ti jènì mọ́kà ọ̀nà tó bá wọ̀ ló ti gẹ́ gidi ṣé orí wọ́n ti ẹ aya rẹ̀ tó ń wò bí tọ̀kan lé á wá nǹkan sí sọ̀rọ̀ tiẹ̀ ọ̀rọ̀ rí ó sì dayọ̀ yóò lóyin àmọ́ ti ọkọ rẹ̀ yìí fábàdà níhìn ayé yìí àrùn tí ń sogójì ní ń sọ ọdún tí ń sabọ́yadé gbogbo ọlọ́yà ní í ṣe ntí bá máa ṣàwọn ń tọ̀hún ọ̀dọ̀ ẹ̀ ní àpadà sí ṣé kí n sọ Yorùbá tìgbó ti jùlé tuntun túṣu ẹ̀ sí ìhòòhò làgbàdo rìn wọjà aṣọ ọ̀bọ ọmọ yẹn rìn òhò wọjà wèrè bí àgànà gángan yóò máa ṣe yóò máa sọ́wọ́ kò sì ní bímọ láyé mọ́. dájú yẹn sí. ebi òkè ọmọ máa jẹun. bó ti jẹ́nu. àbáyọ ni. mo pe ọ̀rẹ́ mi Gángan. mo pe ọmọ ti jẹ́ bẹ́ẹ̀. kì í sọ níwò. kì í sọ níwò. ayọ̀ àwọn abẹ́rẹ́ ni. kó lè bẹ̀rẹ̀. kò lè bẹ̀rẹ̀. níbo ló ti fẹ́ bẹ̀rẹ̀. sẹ́kẹ̀ ìbẹ̀rẹ̀ báyìí. pátápátá. lẹ́kùn fún aṣọ borí. pátápátá ẹni tí gángan kan máa ń ṣe wá ní. ó lè bọ́ṣọ. kì í sọ níwò. ẹ farabalẹ̀. ẹ farabalẹ̀. ṣẹ̀rí ìtàwọn ń sọ yẹn. ṣẹ̀rí ìtàwọn ń sọ yẹn. ìtàwọn ń sọ yẹn rọ́nà pa. pátápátá ẹ̀ kàkà kó ṣe mí màá bẹ̀rẹ̀ rẹ̀ láti bí màá dé kàbí. màá máa fẹ́ sẹ́yìn. ọba ń kéyìn o ọba ń kéyìn jòyè kọ́ba o kábíyèsí o ọba ń kéyìn o ẹ ṣoríire o ọba ń kéyìn o òṣì ó dá òṣì ó dá ọba ń kéyìn ọba ń kéyìn ẹ pẹ̀lẹ́ ọba ń kéyìn gbogbo yín o ọba ń kéyìn o kábíyèsí o kábíyèsí o ọba ń kéyìn ọba ń kéyìn. sórí ibi tó wà yìí mo fẹ́ kó bá mi láàfin nísìn ṣó mọ̀ pé irunmúlówó kò ṣeé fàtú bá mi láàfin àwọn èèyàn tó kù wà mẹ́. kábíyèsí o ṣó ń tẹ̀lé mi ọba ń kíyìn o ọba ń kíyìn o ó ní ẹ lówó ó ní ẹ ṣòwò ẹ jèrè o. Adigun ọmọga mi ìfẹ́ wà láò ìwọ àtà ló mà ṣe rí ẹ pín oyè yìí láàrin ara yín èèyàn méjì ní í joyè ẹnìkan àjọba ẹnìkejì ajá kó bàtà kẹ́nìkan má kó bàtà kẹ́nìkan mọ́ bá àbí kí ló dé ẹ wò ṣẹ́rí owó la fi ń ṣe lé ayé o owó la fi ń ṣe dúníyàn béèyàn ò lówó èmi ò tẹ̀lé ẹni tí ò lówó òkú èèyàn ni ẹ wo ṣèdán mò ń kí sórí adé tó wà lórí tiẹ̀ má náà ń bá a dúró yẹ mo fẹ́ kó fẹsẹ̀ rìn láti Chicago ń bẹ̀yìn kó máa bọ̀ wá sẹ́kọ̀ọ́. agbẹ́pọ̀ lájà ò jalè rárá ẹni gbẹ́pọ̀ ta ló lórí ọlọ́ṣà. ayé eléré àtúbọ̀tán dé kórí ó má ṣe mí ládọ́run òtítọ́. ìkánjú ò lérè. agbẹ́pọ̀ lájà ò jalè rárá ẹni gbẹ́pọ̀ ta ló lórí ọlọ́ṣà. ayé eléré àtúbọ̀tán dé kórí ó má ṣe mí ládọ́run òtítọ́. ìkánjú ò lérè.